abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la se ri e wa o fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi gbadura ni oruko jesu ti nasareti alaafi olorun alaye ko ma ba ogbe amen oju rere ati anu re ko wa lara re amen owo olorun anu ko wa lara re amen agbara ti ri iyanu ojiji agbara ti ri iyanu ojiji loruko jesu o ma locate e amen wa ra anu gba amen bi odun isin close lone loruko jesu ogun aye ma pare amen last minute miracle ninu aye o ma sele amen be ni yori amen jesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba sebi oba lati ijo see the pride body church land of reality sebi oba bus stop gbare mu idiobi airport area ni ilu ibadan olorun mustafa olomo mi sebi ina tanu oluwa olorun apostle doctor smo mustafa jp baba sebi oba bo ti ma nse laarin ojo meje to ma pari odun o tun fe se be ju be lo ni 2020 re koja 2021 akori last 7 days of the year special prayer the 2020 fire from his mouth ina gboro olorun fe pa lera lera le ogun to ku mo o gbogbo idinwo ati dena to fe ba iwo 2021 ina ma pa le mo lati ojo friday 25 the wednesday 30 ago mejo owuro si meji lala o ma pade oru ire koja lojo thursday 31st december ago me viral eh seme fidaje 2021 ni opo awon iranse olorun ati awon akori emi yo ba pelu baba sebi oba apostle doctor smo mustafa jp share show lati ore meji airport tabi up junction ese fo lokada pe church baba sebi oba seal of christ green church international bebele lo mo gbadura loruko jesu ina darapo wa de dominera Olorun to po ni ipa ati agbara ase ti o yi pada gbogbo ni ba gbagbo ni ko sami gbogbo owoja ogun to toju ala wole to yu aye re lenu lati January titi di oni loruko Jesu agbara ti nbe ninu eje Jesu o ya ko pare amen awon ilere ati majemu Olorun fun aye re ko wa ti imuse amen wa de se bi oba amen Jesu oluwa wa amen ati wa ni abala alabayi awon ala ti o wa nbi eni akoko ti won kokko gbe jade won la won la ala pe awon wa ni airport won fe lo si irin ajo now won ni ninu irin ajo na awon wa fe lo se igbose yen ni po fe lo si toilet oni bo se lo nigba to won bo eni kan ba pin pe wa o fill awon document e tan o lo de duro lati fill e nigba to fill awon document yen tan o wa kuro nbe lati lo si bi ti balu wa lati lo wo oko lati ma lo si irin ajo re bo se n lo bayi be lori pe balu na ti n gbera oun ba pariwo pe erun wa ninu balu won lo duro ni o ti peju balu se kini o ti gbera lo duro de balu me ituma alaare niye alaare so fun wa pe irin ajo kan be niwaju re airport yen irin ajo ni teyan ba lo yagbe loju ala irin ajo ni irin ajo ni mejeji o de je irin ajo ayo now enikan wa pe o pe ko wa fill form yen o de fill e o ti balance e o ti ala re so fun o ni pe o ni suru fun irin ajo to fe lo yen irin ajo ayo ni sugbon delay kan ma waye enikan lo ma cause delay yen sugbon ti dile yen ba wa mo beru tori pe ibukun ni yo pada jasi be yen ba rin ajo be to ba ri wi pe balu gbera ti o de je pe gbera ni toto ti o ba ri eru re ni ojo na o oko to tele o papa le wo lati lo dile kekere ma waye ti dile yen ba wa mo binu ayo lo ma keyen adun lo mo keyen ewuro so ni suru nigba to ba di delay
loruko Jesu wa ri anuba amen elomiran lala o lo lala ko lo sodo iranse olorun kan to loko nigba to n debe o ni o ye ko ma da olohun be ne kan de wole igba ti eni wole o lo kan pa on ti ni o de da eni yen lohun inu wa bi on loju ala yen be ni woli yen ba on soro pe ko ni suru amo o daun on de binu jade iyen ni lo adura to ba fi suru se oro aye e o ma je ko so olore re nu o le se se ko ma je wole sugbon ninu rin ajo re koda laarin iwo ati yawo re laarin awon ore re ti on ko on ba sele ma ni suru fun rin ajo re ko sibi ti ru e o ti sele sugbon eyan gboro kie sara nitori na nigba tan ba yin oje ni suru ko mo ba so ibukun to ye ko ri lara eni e ko mo ba so nu mo gbadura loruko Jesu emi suru orun ma yo dai fun o amen wa de ri anugba amen ko gbadura gbogbo to n gbo mi ni oruko Jesu ti Nazareti mo so tele si aye re gbogbo eto ati ire re kia kia o ma te olowo amen e gbo mi eyin ti emi dile ndalamu ti emi dile yo lenu lati oni lo oni ri mo amen Jesu Oluwa wa amen ma po ile ni mo wa mo ko kiki olorun se ti oba olorun to po ni pa ati agbara eyin ni ko si elomiran olorun olupamo olorun abo lati january 1 titi di on the 31 of december agbe yin ga tori pe eyin ni olorun gbogbo ni npo mi e parapo e je ka jo yin nitori pe o seun nitori pe anu re duro lai lai imi bale gbero wa fonye olo bala ogbo olorun oba mi ogbo olorun wa ba ogbo ni foruko nla re hallelujah gbogbo to ngbo mi ta jo ndupe loruko Jesu ti Nazareti ajo ma ke happy new year amen be ni yori amen Jesu Oluwa wa amen mo ka fe gbadura lori iyanu ojiji awon kan be to ye pe won si papa nle pa nkankan to won ti te be si ni won fe ko te won lowo ni 2020 ko ba le je ri eyin ni ke mura o fe so tele saye e iwo na de gbagbo tori pe ola fi yin olorun ni tori pe o seun la fun wa to ba ti gbagbo o pari ise agbara ma sele mo gbagbe ina lati enu re oro to n jade pelu ase ni to ba de ti gbagbo dandan ni ki iwo na ko ri iyanu a ma wo ise apostele ni ori keta ese kefa nikan ni keka jade tori pe iyanu ojiji ni mo fe ko sele to ba de ti mura tan loruko Jesu iyanu ma se laye e amen e ka jade ki lo wi peteru wi pe fadaka ti wura ma yan ti wa no problem yen for long o de ti wa gbogbo ona ko ri sugbon ni ojo kan soso o pade awon apostle peteru ati johanu won lo si enu ona dara dara won ba ma yan won sagbe won ni agbere tan loni o to toro owo mo ko to jeun o to taraka mo ko to jeun o to woju oloju ko to jeun mo lati oni ogun aye re se o dide ni iye eyan to n gbo mi to gbagbo loruko Jesu latoni lo o ni sagbe jeun mo amen o ni se fibara jeun mo amen orun agbe o dide amen kini peteru wi fadaka ti wura fadaka ti wura emi ko ni a o ne ṣugbọn ohun ti mo ni ohun ti mo ni o ni eyin ni o le yin ni mo fi fun o emi na fi le olowo oruko Jesu Kristi ti Nazareti ni oruko Jesu ti Nazareti dide dide ki o si ma rin aha o si fa ni owo otun gba mi bayi ati daddy de o easy eni kan be to ma fa olowo asotele ti eniyan o ko di mu dada bi Oluwa ti n bẹ ti ẹmi rẹ wa
ne waju oluwa en ti emi duro en to ma fa ogoke o ya lo pade e amen emergency miracle to ba sele tawo eyan so pe bo lo se ona wo lo gbegba loruko jesu ninu aye o ma sele amen ko ron odun to wo patapata ire kan be ola kan be ibuku kan be ati ki kan be lo pade e loruko jesu amen eni kan be to ma tu aye re se ko ron odun to wo loruko jesu o ya lo pade e amen wara nu gba amen eja wo ni keji bo wa nu wo johanu iyan wa ni ori karun ese kejo eni kan la lo ma yen o ti wa delayed for many years almost 38 years ni ma yen ti wa nbe ase ojo kan so ni yanu ti e o de ti duro for many years ni oju kan na mi mo yodun to ti bi duro toro na lo emi fe so tele saye e ko de gbagbo to ba ti gbagbo iyanu gboro sere laye tori pe eni to ran mi lo ni ki so fun o wi pe iyanu gboro sele laye e loruko jesu wa ri iyanu amen baba mi wo Jesus wi fun pe Jide Jide mi akete re ma complain mo bi akete ko de bere sin rin logan oju ese ni logan a si mu okunrin na lara da ko si nkan to fe de lowo mo ogun o le da duro mo aye o le da duro mo ata o le da duro mo ogun oru o le da duro mo eniyan o le da duro mo ibi ki galu gbodo de gbo mi ni oruko oluwa lori akete aisan to wa lori akete ma le lo si bi kankan to wa nibi to wa bi adagun odo to lo si waju to lo seyin aseni mo ran jade si aye re oya dide amen ase kan wa to mo gbe eyan dide to je pe eyan le wa ninu erofo to ba ti de ni aseyen a fa o jade itan ya de yi pada to ba gbagbo ni oruko Jesu ti Nazareti o ya dide amen betimari amen betimari amen betimari amen betimari amen betimari amen betimari amen emergency miracle o ni die lowo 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 ni oruko Jesu o ya ko sele amen aye afon amen wara nu gba amen ko itan sibe ma fe ka wo ti obirin to nse igbeyawo oko ati yawo won ti wa won ti se igbeyawo lo lowo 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 ni oganjo oru wa ni tan ko si wa ni mo ni akoko dudu kina fe se o di wahala celebrant o ti damu komo ti o se mo ki lo fe se ta lo fe ran won lowo amo Jesu wa nbe to ba gba pe Jesu nbe lodo re bi to wa iyanu re daju to ba ti gba pe Jesu wa lodo re oni se iyanu asore kiri to ba ti gba pe o wa lodo re bi mo ti so bye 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 oro re ti yanju awo iwe johanu ori keji e na lawo kan ba nka ese kan soso nbe ese kejo bi sa se ti jade yes o si wi fun won pe o ti wi fun won pe e bu jade ti si e lo fun omi yen jade omi ni o e lo bu jade ti si yes ki e ti gbe to lori ase lo e lo gbe ba o lori ase won si gbe lo glass e ba de be bi olori ase ti to mi ti aso di wine wo bo se to mi yen wo ti ko si mo ibi ti o ti wa ko de mo ibi to ti wa sugbon awon iranse mo ibi ti o ti bu omi na wa yes olori ase pe oko iyawo o si wi fun pe ayo olukuluku eniyan ma ko gbe wine rere kale nigba ti awon eniyan ba si mu yo tan ayo nigba na ni mu eyi ti ko dara to to be wa sugbon iwo ti pe wine dara dara yi mo titi o fi di sisiye yes akose ise mi yi niye ti Jesu se ni Kana ti Galilee oto gba mi dada bi oluwa ti n be ti emi e wa ogun management laye e o gba odun lo amen bi oluwa ti n be ti emi re wa ogun oju kan soso ninu aye re loruko Jesu o ya ko pare amen bi oluwa ti n be ti emi re wa ni waju oluwa eni ti emi duro ogun ki owo eyan ko ma tenu loruko Jesu o pare nu aye e amen mo kede loruko Oluwa to de aye ati orun ani ogun ti nbe ni aye re to lo je ko lo ogun ati lewa ogun promise and fail ogun magboke ogun ikorira awon maje mo aisan ninu agwara re ina lati enu Olorun o ya ko jo warun amen wa
ari anugba amen ye le dara fo amen yesu oluwa wa amen engineer ba mi gbe eri wa ja gbo eri ka wonu adua ilo ja si ewi ewi oruko mi ni opeyemi o wa lati ore meji nti olorun se fun mi ni wipe o wa test church baba se bi oba oni ṣugbọn mo de ri ohun yanu ni bibe mi ke ni gbagbọ pelu igbati mo ma wa but for his statement ti baba mo so wi pe keyan ni gbagbọ ni igboya ti mo ma fi ni gbagbọ njo mi ṣugbọn mo dupe lowo olorun pe igbati mo fe bi omo mi ti nurse mi bere itoju lori mi igba to di stage kan ni mama yen so wi pe ika meta lowo ataro titi di ale ika meta bo mama yen bana ika meta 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 ni pe to ba se die se won o pe doctor ti o wa se kini pelu mi mo wa so pelu gbadjo ti baba wa so wi pe ka ma so pe ka ma reject nkan te yin o ba fe mo sa so bere sin so njo na wi pe ke se mi ni mo ni ma je mu yen pe tori wi pe baba se bi oba mustafa oba mi da ma je mu be pe mi de ni se kini emi ko ni mo ni scan inte ni wi pe ma se yin but mo kan ri wi pe agbo radio baba se bi oba ni ale ejo yen omi baba se bi oba mo gbe siwaju mo mi yen won lo mo bana omi yi ni ke lo fun mi won ni awon olo emi yen sa gbe won wo igba ti mi wa de yen se wa gbe omi olososu de niyan omi nu osu ke wa yen se wa gbe de niyan yen se wa gbe fun mama yen yi pe ki mama yen o bere si nlo ibe ni mama yen ti ta si mi ni iko won ta si mi ni kon won ni kan fun mi mo won ni se mo le mu ni ma mu omi baba se bi oba olosu nu osu ke rin wa o ni mo mu bi omo yen bi ari edina yen bo se bere sin bo se ja niyan meta edina ja mo ni mama e wo nkan kan mama yen ni ko si nkan kan to wa mo bana e wo igba ti fe ma gba mi mo ba ni oke ti gbe ba gba mi pe kin wa ya gbe oni gbe ko lele mo lele mu mi ju igbe lo sugbon mo dupe lowo olorun wi pe bi ayi edina yen si ta be ni omo na wa spirit mo dupe lowo olorun pe se bi oba ti mo ke pe ko si gba mi o dupe lowo olorun wi pe mi de ni fi leti ti lai o na si mo pe o mi ni ona ju mi be ti ma se niyan olorun se bi oba o be ti ma se niyan olorun mustafa o gbogbo ẹ̀dá tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ó yá gba ìyanu rẹ̀ lórúkọ jésù gba ìyanu tẹ lórúkọ jésù gba ìyanu tẹ ó bá mi sáré kọrin ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ tó máa ya ọ̀tá rẹ lẹ́nu tó máa ya ará ilé rẹ lẹ́nu tó máa ya ọkọ rẹ lẹ́nu tó máa ya aya rẹ lẹ́nu tó máa ya àwọn ọmọ rẹ lẹ́nu lórúkọ jésù ó yẹ kó ṣẹlẹ̀ nínú ayé rẹ tí ìwọ bá gbàgbọ́ ìwọ yóò rí ògo ọlọ́run gbogbo ẹ̀dá tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ gbogbo ọkàn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ lórúkọ jésù ó yá gba ìyanu tirẹ̀ ó wà sáré pariwo olúwo jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé mi ẹ sọ̀rọ̀ dùn. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ ó ń bá yẹ kí ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ tó ṣẹlẹ̀ ní ayé mi yóò ṣẹlẹ̀ ní ayé mi yóò ṣẹlẹ̀ ní ayé mi tí o bá gbàgbọ́ tó o bá lè rà mí ṣe lórúkọ jésù ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ tí gbogbo àwọn ará ilé rẹ yóò parapọ̀ tí wọn máa bá ọ dúpẹ́
ki adun to pari loruko Jesu o ya ko fe nu aye re ti o ba le sami meje to lagbara mama baba ti o de fo soke pelu inawo soke loruko Jesu igbega ojiji o ya ko ba aye re Olorun to po ni pa ti agbara eyin ni ko selomiran gbogbo eniyan to gbo mi ni mo sure fun loni loruko Jesu anu ma fo laye e amen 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 gbodo wonu odun tutu togotogoto lato lati yitiye loruko Jesu o ma ri be fo amen wa lenu ope amen wa ni ere amen wa ni ere wa ni ere wa ni ere wa ni ere gbogbo ni bori e amen gbogbo ni bori e amen aye o ni mu o bo ni fara gbo fa o ni so ṣùgbọ́n ní yìí ìṣòru láwọn ti pàdé gbogbo branches wa pátá lẹ́kọ̀ọ́ àwọn pàdé mbẹ̀ lábúlé ẹ̀gbá bẹ́ẹ̀ ni ìṣòru alágbára ni the same iṣẹ́ wòlíì táwọn ṣe bàdàn ní headquarters láwọn àti ní gbogbo branches pátápátá àpáta ó wà ń bẹ̀ ó wà lẹ́rùn mu ó wà ní olódó ó wà ní wonderland ní aba odò ó wà ní apẹtẹ bákan náà ó wà ń sókà o wa ni isolu isoru ale oni ma lagbara ise agbara la fi se be ni akanse se wuli meta ti ati so tele ikan kan koni deku nbe woni ko mura ka jo pade ka jo gbadura mo kede si aye re loruko Jesu ama modun ayo amen ama modun ayo amen awon agbara kan ma operate laye eniyan to ma ba awon eyan wono to mo ti so pe pa tele mo to ntuso won ma wa ni on the 31 stroke on the 1 iyan isaba asise tori pe gbogbo eyan ti mo pe won lo capinu ya church won saba arise sugbon ti o ba gbona dada o je mo pe elomi ma to dele o tun ma lala buruku yen won papa gba nkan yen lowo e on do se nilu adua to gbona gidigidi yen nikan ko awon kan wa ti won ba ti ari won mu ni on the 1 kina ma se won a mu won ni won lo ni 1 stroke 2 lastly to ba ti wa di on the 1 moju 2 tu won ri se tan ni pa gbona ti be ah won wa ni okay e file won wa do di on the 2 moju 3 tu won ba ti ri se moju ojo yen won a se bye bye o pari for that year aye e ti mu tori pe iberodun ni agbara olukuluku de lo ni ogun ile to mo ntele won kaakiri nitori na ja mura ka jo pade loruko Jesu aye ra fun amen mi o mo na o si nbe to ba fi wa si headquarter ibikibi to ko ti ma bo ni gbogbo agbaye to ba ti de junction airport ni lu badalala kia so pe church se bi oba lo nlo won a gbe o wa be won a direct e wa be ona da lati airport ma bo straight won lead e wa be adura yen ma lagbara ele awon eleto abo won de ti wa ni gbogbo odo wa kaakiri loruko Jesu agbara Olorun yo wa pelu re amen anu orun o ma wa ori amen ogun ni ja o amen wa leke amen yo de dara fun o amen eyin ti e ba wa lokere a le jo dara po ni Facebook abi ne ori TV sebi oba royal TV a le jo pade nbe eyin te ba ni decoder abi o le lo Play Store e ko lo download e
o ma ri gbogbo e live la ma gbe ta ba ti bere lo ti ma wa ni ori be then Facebook na ma ti gbe lati ago mesan ni ori Facebook baba se bi oba prayers link o mo nkan kan daju gbogbo agbara to ba ni ko mo ri mu loruko Jesu di Nazareti iru agbara be o ma sofudanu amen wa de ri anuba amen o be dara fun o amen wo be adura ati bere ko number sile 070 4178 0219 send the message to relay 08082088888 loruko Jesu wa ri anuba amen to ba fe fun woli ni nkan odun eni kan so pe ohun lo pupo ohun mo bo se fun woli ni nkan odun ohun to ba lagbara lo fun woli ohun to ba ti lagbara owo kan gboro kere loju woli tori pe nkan odun ohun fenisin niyan ohun je awon agba yeso won ma fun won bo ti ko kere to iwo fina se ti woli isure gboro tele adua ina to lo lowo o gboro si kankan ninu aye e to ba lagbara se sa kan ti woli ibo lo ma se ti ko sile 3032670285 bole kan si 3032670285 oruko mi lo ma gbe jade Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa eni ti emi duro aye ra fun amen gbogbon to ba lo bi apere igbagbo iba je ororo ni iba je omi ni iba je photo eni iba je passport iwe ile abi epele to nko lowo ohun ko ohun to ba lo bi apere igbagbo agbara to nbe ninu eje Jesu o ya ko la koja amen si agbara ma se amen o wa da olohun a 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 da olohun ohun to ba lo fun loruko Jesu olohun ma da olohun amen o ma di testimony o ma di testimony wa ni ere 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 yo le dara fun o wa ra anuba Jesu oluwa wa amen fi igboya so fun e to wa legbe re pe